Glory be to God, oh Lord, for being my savior, oh Lord. Samuel, c'est mon ça Goda. Mon Goda, on gba mi ṣiṣẹ́. Ẹ káàsán o. Ẹ káàsán o. Tanu. Ẹ lẹ́. Èmi ni Samuel Ọmọlọ́run. Mo ń bọ̀. Ó tó bẹ́ẹ̀. Ẹ káàbọ̀, ẹ dìde ẹ jáde. Ẹ lẹ́sà. Ẹ lẹ́nà. Ẹ dìde káàbọ̀. Ọmọ ìkíni náà dọ̀bálẹ̀ fún. Samuel, ló lọ ga lọ la wá rí Babalomu. Ó sì rí ní ó ní ẹ yàtọ̀ mọ́ bínú o. Ṣé lè lọ́kọ́ ni o? Àbọ̀mọ̀ ọ̀gá. Tó ṣe tẹ́ sọ fún mi ní. Tó ná sóṣè ìyàwó rẹ̀, eléyìí sì wá kó. Sọ gbádùn báyìí. Àwọn lọ̀gá. Bóyá tí wọ́n ti dé. Ẹ yàtọ̀ mọ́ bínú. Wọ́n fi òwú ba ẹnu rẹ̀ kékeré ni. Òye yín. Ṣé ẹ bá bá tẹ́tẹ́ sọ fún mi ní ọ̀sẹ̀ tó kọjá pẹ̀lú wa? Ni mo bá yín mú wa. Ọ̀gá ni wọ́n. Ọdẹ ẹyẹdẹ lẹ ń wò mí. Ẹ dìde kò tó bá wọn. Bẹ́ẹ̀ni fọ̀gá o. Kò lè tó bá ẹ kọ́ fọ̀rọ̀ bá mi là. Kò lè tó bá wọn. Ọ̀gá ti bínú. Ọ̀gá ẹ má bínú. Mi ò ẹ wo jẹ́ ká sọ̀rọ̀ nítorọ̀ náà. Wọ́n ní ẹ̀yin ni ọlọ́dẹ tí wọ́n mú wá. Èmi là ń wọ ẹkùn lẹ́rìí mu. Yes, ní kẹ́ kápẹ́ bí láti ṣiṣẹ́. Ọdẹ apẹ́ni ni mí. Kápẹ́ bí báyìí. Ọdẹnu. Ọkọ̀ ní kéré mi. Tẹ́ bá gbọ́ ìgbà ogun Muraki àti Sunday Igboho. Àwọn tó wà ní ìjọba. Àwa ti gbó ṣàánú ìgbó ṣàdá wa mọ́. Ògùn pọ̀. Bá mi, ọlọ́dẹ bàbá mi, mo lè sọ yín dẹ̀ fún. Àwọn ẹ̀dọ́ ẹ máa ń tẹ̀yẹ rárá. Àti ìbàdí bẹ̀rù lórí ẹ̀ ti dèjì. Ọ̀gá mi lè sọ yín dẹ̀ jù fẹ́ wọ́n lọ. Babalomu. Ṣé ibi tó gun pọ̀ dé tó. Babalomu èmi ní adé. Ẹ wo èmi tẹ̀ wá ní ọdún mẹ́rin. Wọ́n ní ìfihàn wọn ni. Ẹ má ti fi hàn. Àwọn nǹkan tí àwọn bí àwọn ìbọn yín kọ̀ọ̀kan tẹ́lẹ̀ wọn ti kọ́ ṣe kọ́ àbí kò sí. Ọ̀gá ń bẹ. Samuel ní ìtajú là ń bọ̀ ní ìdílé jẹ́ kọ́ nǹkan lọ. Ṣé tó bá ti wá dọ̀la o? Ẹ bá ti ní bẹ̀rẹ̀ ṣé ni má ti ìbọn ń bẹ, àdá ń bẹ, ọkọ̀ ń bẹ, ogun tó wá ń bẹ. Àmọ́ kò gbèdégbèdé mi bá ti jó sẹ́nu géètì wa ìta bá ti tì lálẹ́ fẹ́ẹ́ kan wọ́n ṣeré gbèrègbè o. Ẹ bá lọ́mọ tó ẹnu yóò ká tí mo yọ jáde lálẹ́ àfihàn lọ kílọ̀bù wa ló ń dé lóru. Ṣé mi bá ti gbọ́ fínì? Kò sálà. Òótọ́ ló sọ òun sọ lórí Kí ló dé tó bá wọn? kò sẹ́ máa pààyàn òótọ́ ló sọ òun. Yóò dé ẹni yóò tó fẹ́ dónílé mọ́. Ọdẹ gidi ló. Dónílé mọ́. Ọdẹ Obìnrin gidi tá a ló. bá torí ẹrú bá àìdọ́dọ́ ọmọ dànù ní ọ̀gá. Èyí wà kọ́kọ́. Ẹ̀kejì, ṣé ẹ̀kẹ́ sùn níbi iṣẹ́? Torí mi ò lẹ́kẹ̀ẹ́ tí máa ń sùn níbi iṣẹ́ ni o. Orun ọ̀gá natural phenomenon lónú o. Kò sẹ́ni tí èso sẹ́yìn lè sùn ni. Sàmìlì fi wòye sùn. Tọ̀kì mí náà mọ̀ ń sùn o. Èrò ká mọ̀ parọ́ ká mọ̀ jalè o. Ọlọ́run ò fẹ́rọ̀ èyàn ò fóòtọ́. Ọ̀rọ̀ sì pé mẹ́ta o. Ọlọ́dẹ Tí n sùn. bá tún ríṣẹ́ pẹ̀ mú. Ṣẹ́pẹ̀ tí máa ra sọ́kè lọ́dọ̀ Ogoro. mo lè sun o. Mo ń sùn o. Mo lálà. Àmọ́ ẹ má fọ ọ̀gá. Tẹ́ ṣinṣin lásán má kọjá nígbà tí mo ń sùn. Mo ti tají o. Ṣé kẹ́ mu gan? Ògùn kankan kò lóye. Ṣé gbó? Àmọ́ mo gbọ́ mọ̀ parọ́ fọ́gà o. Igbó dá lára Samuel. Ọ̀gá ẹ̀yin lẹ́ ń wo pé bóyá ọ̀gá ẹni sùúrù ogun nígbò. Ewé ni ìwé àti egbò ni. Ẹ̀kọ́ tí kìdọ̀ sí. Ṣé tí n bá tẹ̀lé Colorado yìí tí kìdọ̀ ti fi kọ́nu orin gangan ni wọ́n lọ gá wọn. Oní ìsìgá fọwọ́ onígbó. Onígbó ń fọ́ ẹ̀sìnké ń fọ́ pọ̀pọ̀. Tọ̀bọ̀ padà bọ́ Arizona o. Arizona padà bọ́ fún láwùjọ. Ẹ̀ka lọ ní láti Colorado mẹ́ọ̀dọ́. Ẹ̀yẹ gidi ni ọmọ wa fún mi. Ẹ wá máa tí ó ṣẹlẹ̀. Kí wọ́n lọ náà. Ẹ pè wọ́n. Tó bá bẹ̀rẹ̀ dẹ́. Èmi ò ràn wọ́n sí yín. Ìràn wọ́n sí yín. Tó bá bẹ̀rẹ̀ sẹ́. Èyí gidi lẹ́mú wa. Àwọn ó sì ní òògùn. Àwọn ọmọ yóò jèrè yìí. Àmín. Ìmọ̀ ara yín sí wọn. Alẹ́ ìdí fọwọ́ sọ̀rọ̀. Ara èmi nọ́mbà yín sì mi lọ́wọ́. Dúró ìwọ̀n wèrè ń sìn. Bóòlù. Ìwọ̀n wèrè. Tọ́lá ló ní ká máa bẹ̀rẹ̀ sẹ́. Lórí ibi yọ̀hún.
mo mú ọ wá síbi iṣẹ́ ọwọ́ àṣẹ dáadáa ṣé pé bí ẹ ti máa sọ̀rọ̀ ló ti sọ̀rọ̀ o. èmi ń já wọn ní ìṣe parọ́ ni. wọ́n ń sọ̀rọ̀ bí ẹni tí wọ́n fi yẹn kàn bọ̀ àbálẹ́ mi. ṣé ti gbọ́. ṣé ọlọ́dẹ máa ń mú gbólójú rẹ. ojú lásán ṣe wéré èmi tí ń gbé bọ̀dá ní tí ì ní sùn mọ́jú táwọn ọmọ nínú wọ́tà bẹ̀ nínú ilé. mo dára. èmi ṣe ẹ̀ ṣe ọ̀hún oríire ò ṣiṣẹ́ o. Yóò